اللهم صل وسلم على سيدنا وحبيبنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وآل محمد. قال أمير المؤمنين عليه الصلاة والسلام: أول الرحمة نزلت من السماء إلى الأرض في 25 من ذي القعدة، فمن صام ذلك اليوم وقام تلك الليلة فله عبادة 100 سنة صام نهارها وقام ليلها. Ni eyin ba ti a bere pelu oruko Oluwa oba ajo ki aye oba asake orun atoro ike ati ige fun ta si toro ike ati ige fun asiwaju eda Muhammad ati awon ara ile re an ki gbogbo olutete si eto yi ni apapo pe ike Oluwa Ololuwa ki omo ba eni kokan wa gbe. Ojo karun le logun le lukon oda eyi un ola ojo ti a mo si Dahwul ardini ojo ti Oluwa to te ile ni perese bi a se nbe loni to mu yepe jade kuro ni inu ile to wa se ile ni to rorun lati mo gbe fun mi ni ere ba se nbe ni aye loni tori nigbati Oluwa koko da aye ta wa nibe to da samata o wa da ile ile nigba un omi lo gba gbogbo orile ta wa ni nigba un ni ba t'Olorun ko da ijo t'Olorun wa mu yepe jade to mu gbigbe tomi yo le rin ti o le gbe be to mo jade ni inu omi ohun ninu omi Olorun ko da si erile aye ohun na ni se ijo karun le logun le qada ti a mo si Dahwul ardi ojo yi wa ni ojo ninu awon ojo esa Oluwa ni toja si wi pe Anu, alubarika, ima nso kale, ima nrojo, lati sema waseri le aye. Olo ma nrojo, lati sema waseri le aye. Ni, ojo ti anso yi. Ameni ti o wari, anu esa ojo yi, alubarika to jesa ojo yi, eni ti o ri le baba ti o si ni. Ona le ntoba ne kakufun, ojo ti awani be. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àánú Olúwa ọ̀nà méjì náà ló pèsè àánú àlọ́sọ̀mbẹ̀ ìtọ́já sí pé ọlọ́run sà lẹ́sà ni àwọn èèyàn ẹ̀sà ni lónìí èyí tó jẹ́ pé àlàámọ̀ ń bẹ tó pé gbogbo àwọn ọmọ ènìyàn ni ló kójọ sínú ọjọ́ tá a wá ń sọ yìí tó ṣe ti ń jẹ́ ọ̀la yìí ọjọ́ tí àánú ẹ̀sà àtàánú gbogbogbò yóò mọ̀ sọ̀kalẹ̀ sérílẹ̀ ayé ta wà ní ibẹ̀ ni àpèjúwe rẹ̀ ó dàgẹ́ bí àpèjúwe òjò káwo òjò tí ń rọ̀ òjò tí ń rọ̀ wọn láǹfààní gbogbogbò ó sì láǹfààní ẹ̀sà àǹfààní ẹ̀sà fáwọn tó bá ka òjò òun kún ni àǹfààní gbogbogbò gbogbo ẹni tó bá wà ní tí ń sẹ̀mí nígbà òjò wọn sàǹfààní fún lápèjúwe àǹfààní gbogbogbò náà tójò bá rọ̀ atẹ́gùn tí ọmọ fẹ́ nínú àwùjọ òun fún gbogbo ẹni tí bá ń bẹ níbẹ̀ atẹ́gùn wọn dà ara àǹfààní kan nù ilẹ̀ ilẹ̀ tọrọ sí irúgbìn ọjàde níbẹ̀ ọjà àǹfààní fún gbogbo ayé but àǹfààní ẹ̀sà ìbẹ̀ fẹ́ni tó já sí pé nígbà tó jò yìí ṣú ọ wá fẹ́ lómi extra nínú ilé rẹ̀ ọ fẹ́ gba omi òjò sọ́dọ̀ bí sójú òun ṣe wá ń rọ ó gbé abọ́ ni ó gbé jẹ́ríkà ni ó gbé drọ́ọ̀mù ni ó wá gbé síbi ọ̀sọ̀rọ̀ òjò
kojo le ro si to ba wa ro si yo wa gbe nkan re wole eni to se ru eleyi nikan ohun ni o ni anfani ko lomi ojo ni le lati fi wulo fun be wa ni ojo ta nso yi na pe anfa ore ike anu oluwa yo rojo latale oni titi di ola ojo gbogbo ama ta ba wa ka ojo yi kun ta wa na morade a o tun ka anfani ọ̀tọ̀ọ̀tọ̀ wà nínú ọjọ́ yìí ni òun lọ fa ètò tí a ń bára wá sí ká fi lè múra kalẹ̀ láti alẹ́ ìdí àárọ̀ ọ̀la títí táwa náà fi tọ́ sí ẹni tí ó kọ àǹfààní olúwa ní nínú ọjọ́ tí a ń sọ̀rọ̀ rẹ̀. ọjọ́ karùnlélógún dènà kọ́dà ó ní àwọn orípa tó pọ̀ tí máa ń bí fún ẹni tọ́lọ́run bá ní kó mú bó ṣe yẹ kí ó mú a lé bí ẹyọkan àbí méjì rẹ̀ sí wa ká tó wá sọ kí ni tá ò sí nínú rẹ̀. alákọ̀ọ́kọ́ àǹfààní òun náà gẹ́gẹ́ bí Imam Ali ṣe jọ kó yé wa níbi ọ̀rọ̀ wọn alayhi salatu wa salam wípé àkọ́kọ́ ìkẹ́ tó sọ̀kalẹ̀ láti sánmọ̀ wá sórílẹ̀ ayé ìjọ yìí ni olúwa sọ̀kalẹ̀ tí ń já sí pé ọlá o ọjọ́ tọ́lọ́run ọ̀rọ̀ ìjọ òjò rahama àánú rẹ̀ àti àlùbáríkà rẹ̀ àti ìkẹ́ rẹ̀ tí ó rọ̀ sínú ilé ayé tí a wà níbẹ̀ ni. ẹlẹ́ẹ̀kejì orípa ọjọ́ ọ̀la ní ti dáadáa òun náà ni pé gbogbo ẹni tó bá mójútó ọ̀la yìí tó ṣe àwọn tó yẹ kí ó ṣe nínú rẹ̀ gbogbo ohun tọ́lọ́run ọba dá pátá sí ilé ayé tó wà ní sánmọ̀ méjèèje ni tó wà nílẹ̀ méjèèje ni wọ́n máa tọrọ àforíjìn fún. ẹlẹ́ẹ̀kẹta òun náà wà ní kí gbogbo ẹni tó bá mójútó tó sì àwọn ìbàdá àti tápadà mọ ṣàlàyé fún wa nínú rẹ̀ òun náà ni pé àdúrà kan kò ní tọrọ lọ́dọ̀ olúwa lọ́la àbí lálẹ́ òní kọ́lọ́hun kọ́ mọ́ dá lóhùn àdúrà náà kọ́lọ́hun kọ́ mọ́ fún ládùn gbígba àdúrà wọn kọ́ mọ́ fún tọ́wọ́ tó tá a bá wá fẹ́ jẹ́ ni tí gbogbo erípa mẹ́ẹ̀ta tó dáa yìí ó kọ́ ṣẹlẹ̀ sí wa kí ni tá ò wá ṣe ohun tá wá ṣe òun náà la fẹ́ bára wa ṣàlàyé ráńpẹ́ lórí rẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣíwájú ẹ̀sìn yíhun àwọn almasumin bí wọ́n ṣe fi kọ́ wa òun náà ni tá a fẹ́ bára wa sọ. alẹ́ òní tí ń ṣe òru 25 òun dèlò kọ́dà wọ́n ló dakọ́ mi nìyẹn mọ́ sùn nínú rẹ̀ kò ṣe àwọn ìbàdá but irú ìbàdá o láwàá ṣe níbẹ̀ wọn ò dákọ́ rẹ̀ pé ìbàdá kan ni a ṣe ẹni tí bá máa ń jíròrò tẹ́lẹ̀ tí yan lẹ́fìlà ráka méjì kó gbìyànjú bọ́jú òní ṣe jẹ́ òru òní ṣe jẹ́ òru ẹ̀sà kí lẹ́fìlà rẹ̀ ń kọ́kọ́ pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ kó tọrọ gbogbo orí ayé kó tọrọ gbogbo orí àlìkíámọ̀ fára rẹ̀ fáwọn tọrọ mọ fún gbogbo mùsùlùmí ayé nínú òru òní tó bá wá di àárọ̀ 25 tí a mọ̀ sí ọ̀la nínú Dhul Qa'dah àwọn iṣẹ́ mẹ́rùn-ún kan gbẹ tí wọ́n fẹ́ jẹ́ kí a ṣe. àkọ́kọ́ iṣẹ́ òun náà ni kí a gba àwẹ̀ ẹni tó bá lágbára àti lè gba àwẹ̀ yìí ẹni tó lọ́nà bá fún níyọ̀nda tó rí ìgbà wọ́n ní ẹyọ kan ni àmúṣe déédéé ẹni tó gbàwẹ̀ 70 years àwọn ẹyọ kan ni àmọ́ládá ti ń bẹ fún ládẹ́ ẹni tó gbàwẹ̀ àwẹ̀ 70 years nínú ayé rẹ̀ ni ẹ̀sán tí ó wàá rí ẹ̀sán rẹ̀ ó ṣe déédéé pé ẹni tó lọ́wọ́ tí àwẹ̀ yóò pa gbogbo ẹ̀sẹ̀ tó ṣe fún 70 years àwẹ̀ yóò pa rẹ̀ fún èyí ò iṣẹ́ alákọ̀ọ́kọ́ àwẹ̀ gbígbà. iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ṣíṣe tá a ṣe níbẹ̀ òun náà ni ìwẹ̀ ìwẹ̀ tí islam ní kí a wẹ̀ ìwẹ̀ ìmọ́ra pé ara iṣẹ́ tó yẹ ká ṣe níbẹ̀ òun náà ni kí a wẹ̀. ẹlẹ́ẹ̀kẹta iṣẹ́ tó yẹ ká ṣe níbẹ̀ òun náà ni ká ṣe ìbádà ìbádà táwa ṣe ìbádà tí ó bá rọ̀ wá lọ́rùn ká péjọpọ̀ sí pé nínú ọjọ́ ọ̀la èèyàn péréte kan èèyàn mélòó kan wọn ò ní ṣe ìbádà wọn ní péjọ ṣe ìbádà níbẹ̀ àfikọjá sí pé gbogbo ohun tí wọ́n bá tọrọ níbẹ̀ kí olúwa ńkọ yóò gbà ní ìbádà fún wọn èyí hùn iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin
ti won ni ki a se ni ibe ohun na ni raka na irun raka meji bawo la se wa ki irun yi and asiko la oki alakoko asiko ti a oki irun yi ohun na ni asiko duha aka ma so rago mesan wa si isale bawo la se wa nki irun yi raka meji ni raka alakoko re a se suratul fatiha kale tabake kale tan a wa ke suratul shamsi wa shamsi wa duha ha wa duha ha ake ohun na kale a wa ke le marun eyin raka alakoko raka le keji be na ake fatiha ake suratul shamsi marun ni ori re leyin fatiha taba wa ke tan baun a o salama aruku asataya asalam aruku asitashawud asisalama taba wa salama tan a wa se la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim a o se yokan taba wa se le yin tan a wa se adua ti o wa lati nu mafatih yi pe ya mukilal afarat akilni afirati ya mujibad da'awat ajib da'awati ya sami al aswat isma sauti warhamni watajawas an sayyiati wa ma indi ya dhal jalali wal ikram adua ti mo kai a o se kan le mu ti so ya o se ni eyo kan ta ba se leyi tan ati pari raka meji ohun atadu ati oro mo ni ibe leyin igba won ton wa mu adu eyo kan wa to fe to page kan abo ninu mafatih al-jinan o wa wa se ohun na leyin re awon ise ti won fe je ka se ni ojo olanu ni ibe ka gbiyanju ka le wo mafatih al-jinan ni wa ki a fi wo adu a to je page kan abo ka fi le se eni t'Olorun ba fun ni yonda to se awon ise mererin ti ise mararun ta ka kale yi anu oluwa imole oluwa ore oluwa ti o so kale ni ola yo wa ninu awon eni t'Olorun o sa lesa ninu ore na abe oluwa ko ka wa kunu eni ti ore ola anu ola imole ola ti o so kale serile aye ti o ka wa ko eni ti o se ko nge re ko wala annabi ati awon ara le re bi haqqi muhammadin wa ali muhammad wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.